bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtìjìyà àdópin ìyà o àti súnsún àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run wo láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́n gbá ó mà di láéláé pọ́n gbá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀ ni ò ní dídúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkànnì o bí ẹ bá sùn ẹ gbé ọjọ́ ayọ̀ súnmọ́lé o. bí a bá kú tí a bá jí a ó mẹ́ni rè fẹ́ràn ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà bí a bá ṣaláìní ká tó wá ní a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà bàbá mi òkè gàgàgà tí í ṣe lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn aṣòótọ́ Ọ̀yọ́ Ìbàdàn Oǹdó Ìjẹ̀ṣà Ilé Ifẹ̀ o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Àkúrẹ́ Ọ̀wọ̀ Ìkàrẹ́ Ẹ̀yìn Èkìtì ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ìbàràpá Ilé Ẹ̀gbádò Ẹ̀yìn Ọ̀ṣun ẹ gbóhùn Ìgbé o. wá ohùn alóore Odùduwà ló ń pè. Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lísàbí. wá ohùn alóore Odùduwà ló ń pè o ẹ̀yin ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. tó mo mà kó nílé mo kálejò mo kí lọ́kùnrin bẹ́ẹ̀ ni mo kí lóbìnrin mo wá dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba tó dá mi ọba lónìí ọba lánàá ọba lọ́jọ́ gbogbo ọba lórí òkú ọba lórí alààyè ọba tó dá sánmọ̀ méjèèje àtilẹ̀ méjèèje ọba tó ń pàṣẹ láti sánmọ̀ tó sì múlẹ̀ sí ilẹ̀ méjèèje Olódùmarè náà lọ́ba tó ṣàánú mi tí ò tí ì jẹ́ kí wọ́n gbé mi gbìn mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá gbogbo ẹ̀yà ara ló pé mò ń wí ó ní máa wí mò ń rí ó sì ní máa rí ó ní máa wí kẹ́yìn èèyàn máa gbọ́ mi mo dúpẹ́ lọ́wọ́ rẹ o Olódùmarè ọba òkè bákan náà ni pé mo kí gbogbo ládéládé lóyè lóyè gbogbo ilẹ̀ Yorùbá pátá gbogbo ọba ilẹ̀ Yorùbá kádé pẹ́ lórí o kí bàtà pẹ́ lẹ́sẹ̀ èjìgbà lẹ̀kẹ̀ yóò pẹ́ lọ́rùn ẹṣin ọba yóò jókòó pẹ́ àṣẹ òsì pẹ́ lẹ́nu pẹ́pẹ́ báyìí òun náà ni mo pẹ́pẹ́ rí o pẹ́ tímọ́tímọ́ báyìí ni ìwo àgbò ló mọ́ rí ẹ pẹ́ kọrin kése lórí oyè lórí àpèrè bàbá yín lágbára Olódùmarè tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá káàkiri ayé gbogbo yín ni mo mà tún kí mo kí lọ́kùnrin mo kí lóbìnrin mo kọ́mọdé mo kágbà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà Nàìjíríà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà káàkiri Áfíríkà mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ wà káàkiri ní Europe ní Asia ní American countries ní àti káàkiri ayé tó kù mo kí gbogbo yín o mo dúpẹ́ pé gbogbo ìgbà lẹ nífẹ̀ẹ́ ètò ilẹ̀ sì máa ń padà wá wò ó ojú tẹ wá fi ń wò mí ojú náà ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ mi etí náà ò ní di lágbára Olódùmarè ọba òkè tó ètò yín ètò wa ètò kan
ètò kọ́ ètò kan ètò bàbá gbàgede ìmọ̀ ó náà ló mà tó dójú wòran yín lónìí ó tún ti sọ̀kalẹ̀ gbà sí inú ilé yín ẹ wá bá mi ké sálára ẹ ké sàjèrò ẹ ké sọ́wọ́ ọ̀rọ̀gùn àga ẹ ké sọ́rọ̀ ọ̀gùn ilé ìlà kẹ bá mi sọ fún wọn pé ètò gbàgede ìmọ̀ ètò bàbá gbàgede ìmọ̀ tó ti dé ta o ẹ ké sọmọdé ẹ ké ságbà o kí oníkálukú kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀ lónìí gẹ́gẹ́ bí ìṣe wa kí n tó máa bẹ́tò tòní lọ n tí mo máa ń bẹ̀ wá sí gbogbo ìgbà òun náà ni pé kẹ́ ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fún ẹ̀yin tẹ́ ẹ bá tí ì tẹ́ tẹ́lẹ̀ ẹ wo ibi tí wọ́n fi tọ́kọ subscribe sí ẹ bá mi tẹ̀ kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ẹ̀yin náà ti di shareholder nínú gbàgede ìmọ̀nù ẹlẹ́ẹ̀kejì tó ní wípé ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí èyí ní notification bell tí ẹ bá ti tẹ̀ ìgbàkígbà tí bá ti ju fídíò sórí YouTube yìí náà ni wọ́n máa gbé notification wá bá yín pé bàbá gbàgede ìmọ̀ tún ti dé ta o ló ṣe yẹ kẹ́ ẹ tẹ̀ ṣé mọ̀ pa sọ fún wa wípé ní agbára Ọlọ́run ọba láìpẹ́ láì jìnnà láti October 2nd àti the online television stations oríṣiríṣi programs láti ti lé pátápátá tẹ́ máa wò yàtọ̀ fún èmi nìkan tẹ́ ń wò yìí èyí tẹ́ máa wò láàárọ̀ èyí tẹ́ máa wò lọ́sàn-án èyí tẹ́ máa wò yàlẹ́ta èyí tẹ́ máa wò rọ̀lẹ́ àtàlẹ́ oríṣiríṣi ló ti wà nílẹ̀ bìbà tí wọn náà bá fẹ́ jàǹfààní ẹ̀ tó fẹ́ bá wa jàǹfààní ẹ̀ kíákíá àwọn náà tètè subscribe sí ẹ má jẹ́ ká sọ iléyá ẹ má jẹ́ sọ dílé pẹ́ mo mà rí búhe ètè mà sọnù ní tí mo fẹ́ fi ṣíde lónìí ọ̀dọ̀ àwọn Àrèwá ni mo fẹ́ lọ o ọ̀dọ̀ àwọn Haúsá àwọn Fúlàní ẹ jẹ́ ká ní northerners generally wọ́n mà jáde ní àná Monday wọ́n pàdé gbogbo the northern governors forum gbogbo wọ́n pàdé ably chaired by Lalong tí í ṣe governor Plateau State wọ́n pàdé ní ìlú kan wọ́n sì sọ pé wọ́n conclude lórí wípé kò sẹ́dá tó lè bá wọn sọ o àwọn làwọn máa jò lórí lọ Nàìjíríà nínú ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe rí 2023 tó ń bọ̀ yìí wọ́n ní kó ní kálukú gbẹnu sọ́hún o wọ́n ní kò sẹ́dá tó lè sọ wọ́n láwọn tí àwọn jẹ́ northerners làwọn ò tún padà sípò wọ́n ní pé torí eléyìí gan ló wà nínú òfin ṣe mọ gbogbo àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí à ń pè ọ̀rọ̀ yìí ní àáró à ń pè ọ̀rọ̀ yìí ní ọ̀wẹ̀ ó máa ń ṣe bẹ́ẹ̀ ó ní àáró nù gbogbo àwọn ládéládé lóyè wọn ni wọ́n wà lórí ìjókòó kódà ọba Sultan of Sokoto wà ńbẹ̀ gbogbo wọn parapọ̀ ẹnu wọn sì kò lórí ìfohùnṣọ̀kan wípé sẹ́ẹ̀ kí gbogbo South kí wọ́n gbẹnu sọ́hùn wọ́n ní Fúlàní ìbáfẹ́ payín tán wọ́n ní sọkúsọ lẹ̀ sọ wọ́n ní tó kan àwọn ni pé àwọn làwọn tún padà ṣó lórí lé gbogbo South lórí ní 2023 bọ́ọ̀bẹ ṣe wá kún bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ ẹ wá jẹ́ amójú dé ibi tí wọ́n ti ṣe mítìnì yìí ká gbọ́ nǹkan tí àwọn ará ilẹ̀ Àrèwá tí wọ́n sọ lórí ọ̀rọ̀ àwa South bá a ṣe jẹ́rú sí wọn mò ń padà bọ̀. The forum observed that some northern state governors had earlier expressed views for a power shift to any three geopolitical zones in the south with a view to promoting unity and peace in the nation. Notwithstanding their comments, the forum unanimously condemned the statement by the Southern Governors Forum that the presidency must go to the south. The statement is quite contradictory with the provision of the Constitution of the Federal Republic of Nigeria 1999 as amended, that the elected president shall A. score the majority votes, B. score at least 25% of the votes cast in 2/3 states of the Federation, C. in the case of run-up, simple majority will win the election. Number 6, the Northern State Governors Forum considered the ongoing national debate on collection of value-added tax, VAT. As responsible leaders,
While we are concerned by the fact that the matter is sub judice, we, however, for the purposes of educating the public, make the following observations. A. The judgment of the Federal High Court calls to question the constitutionality of VAT, withholding tax, education tax, Niger Delta Development Commission, National Information Technology Development Agency, 13% derivation, National Economic Development Council, and many other currently levied and collected by the Federal Government of Nigeria and the Federal Inland Revenue Service. B. Rivers and Lagos State Government had enacted their own VAT laws, and the Southern Governors Forum have expressed support for this course of action. C. VAT is being confused by these state governments as a sales tax. If every state enacted its own VAT law, multiple taxation will result in increase of prices of goods and services and collapse in interstate trade. VAT is not a production tax like excise, but terminal tax which is paid by the ultimate consumer. D. Another confusion is ignoring observation above and its overall effect. The reason Lagos account for 50% VAT collection is because most of the telecommunication companies, banks, manufacturing and other training activities have their headquarters in Lagos, with the resultant and the wrongful attribution of VAT. E. Until and unless the Supreme Court pronounces judgment on the substantive matter between Rivers State and the federal government, the matter is sub judice, and Northern State Governors Forum would respect this. The forum took stock of progress made in handling challenges of banditry, kidnapping, armed robbery, and insurgency. After extensive deliberations, the following resolutions were arrived at. 1. The forum reviewed security updates from the region and observed the need for a sustained synergy and coordinated efforts between the federal and northern states governments while noting success of recent measures. The meeting also noted with concern the constraint of the security services and urged the armed forces to embark on simultaneous operations and resolve to share the plans of frontline states, come up with common strategy in the region, assured of readiness to work in synergy with the federal government of Nigeria in finding lasting solutions to the current security challenges. The forum appreciated the ongoing onslaught against banditry, kidnapping, and Boko Haram, especially in the northeast and parts of northwest and north central states, and encouraged the armed forces and other security agencies to sustain the tempo to enable the security challenges be permanently addressed in the shortest time. The forum decried the high level of conspiracy being perpetrated by some judicial officers in releasing or granting bail to arrested criminals. This attitude sabotages the fight against criminality. Therefore, there is the need to develop good and robust intelligence. tó ẹ káàbọ̀ padà mo rò pa gbọ́ nǹkan tí wọ́n ń wí bó ti rí nù. In tó yẹ èmi lẹ́nu ni wípé àwọn tí wọ́n jẹ́ àgbààgbà wọn yìí wọ́n ní bọ́mọdé ò ní làákàyè ṣàgbà náà ò tún ní làákàyè ni nítorí pé èyí tó ń sọ lọ́tún lọ́sì yìí ogun ni wọ́n fi style pè díẹ̀díẹ̀ ṣé akọ́ lérí abo náà lérí kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ náà tí kò tí ì yé èmi. Àwọn South yarí pé sẹ́ẹ̀ àwọn làwọn fẹ́ ṣèjọba North sọ pé kò sẹ́ni tó lè sọ wá ṣẹ́ rí tí mò ń rí ṣá ṣẹ́yìn náà ń rí bí mo ti ń rí tó Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Ìdí rèé mo máa ń sọ ní gbogbo ìgbà wípé ewúrẹ́ Yorùbá kò lóhun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé ìyàwó òbí dúdú. Ṣé wá rí tí wọ́n sọ yìí, èyí tí wọ́n sọ nílẹ̀ Àrẹwà yìí, eléyìí fi hàn wá pé lódodo tí wọ́n bá sọ pé wọ́n Nàìjíríà àwọn ẹni tí fọwọ́ ara wọn pé
wípé kì í ṣe wọ́n Nàìjíríà mọ́ fúnra wọn náà ni wọ́n pín sí north and south. Àwọn náà ti wá ríra wọn bí superior, wọ́n wá rà wá south bí ẹrú. Láìpẹ́ yìí ni wọ́n sọ fún wa wípé àwọn làwọn ní minority èrò tiwọn ló pọ̀ jù. Nígbà táwọn nírú èrò tó tó yìí, táwọn èèyàn àwọn pọ̀ tó yìí, kí ló dé táwọn wá ṣẹrú fún Yorùbá, kí ló dé táwọn ṣẹrú fún south? Torí ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá, àwọn làwọn gbọ́dọ̀ máa ṣọ̀gá fún àwọn tó jẹ́rú wọn tí ń ṣe south. Elédùmarè ọba òkè ó ṣàǹwò owó tí ń ṣẹlẹ̀. Láìpẹ́ yìí tó bá máa fi díjọ́ 5 síjọ́ 6 ìjọ́ Jímọ̀, Nàìjíríà náà sọ pé à ń ṣe independence yìí á pé 61. Ọmọ 61 tí ò lè dárìn, ọmọ 61 tí ò lè dá jẹun, ọmọ 61 years tó jẹ́ pé kò lè dá lórí, ọmọ 61 years tó jẹ́ pé ìkà, orónú, ìfebipani, ìfìyàjẹni, ìnínilára ló wà nígbésí ayé ẹ̀. Ẹgbọ́sọ́mọnu 61 years of what? Kí la fẹ́ celebrate lé lórí? What is our achievement in this country? Mo fi àwọn ọ̀nà kan hàn wá lánàá. Láti àná ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní da fídíò bò mí. Bàbá gbàgede kékeré ní tẹ́yìn rí yìí, ẹ̀tún wẹlé yìí, ẹ̀tún wẹlé yìí, ó tó 5 títì tó wà lọ́wọ́ mi. Àmọ́ ìtò wa mú mi lára jù, tó tọ́ọ̀chì àti mi jù, ó ní ti fídíò táǹkà tó ń gbé petrol lọ jẹ́jẹ́ sí orí títì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Èyí tí wọ́n ṣí títì yẹn sì kò tóṣù kan. Títì tuntun tí ìjọba kan sọ pé òun fowó òun ṣe, ó fowó òun ṣe. Nítorí pé tí wọ́n ń ṣe ni wọ́n ń kówó yẹn náà, wọ́n á wá mú tó yẹ kán fi 100 naira ṣe, wọ́n á fi 20 kọ́bọ̀ ṣe, wọ́n á kó tó kù sápò. Tí wọ́n bá gbé kọ́ńtíráàtì fún ẹnìkan, ìyí tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́ là ń sọ yìí. Tí wọ́n bá gbé kọ́ńtíráàtì fún ẹnìkan, ó yẹ kí wọ́n fún ní kọ́ńtíráàtì yẹn wọ̀ tí 100 naira. Kó tó gbé kọ́ńtíráàtì yẹn fún, á ti fi 50 naira bribe wọn. 100 naira ni wọ́n kọ níbi iṣẹ́ pàwọn gbé jáde. 80 naira ni wọ́n máa sọ fún pé wọ́n máa gbà. Á ti wá fi 50 naira bribe wọn. Ẹjọ́ ẹni fi 50 naira bribe èyàn lólókù, ó kù 30 naira fúnlẹ̀. Òun náà yá mú 50 kọ́bọ̀. Kódà kò ní jẹ́ ó tó 10 naira. A yá fi 50 kọ́bọ̀ ṣe contract, òun náà kó tó kù sápò. Bóyá lọ yá 50 naira tó fún wọn ni. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé títì tí wọ́n máa ṣe fún ìlú, títì tó jẹ́ pé tọ́kadà bá gorí ẹ̀ lẹ́ẹ̀mejì ó máa ya ni. Táǹkà yìí ó ń gbé epo lọ, ó dáàrin méjì títì bá gé, títì oṣù kan ló bá gé sí méjì. Táǹkà ò lè lọ wájú, ibi tó dúró sínú kòtò ni. Mo ń padà bọ̀. Ẹ jẹ́ á wo 61 years of Nigeria. Mo ń bọ̀. Rí pó bá ní nínú jẹ́ gidi. N tó ṣẹlẹ̀ rèé o. Irú ìgbésí ayé tá ń gbèrè after 61 years of independence. N tó ṣẹlẹ̀ gan nílùú ìlànrí yìí. Must we continue like this? So yẹ ká máa bá lọ bẹ́ẹ̀. Áfíríkà dóko ká sọ. Áfíríkà àwọn èèyàn kí wọ́n sọ tó wà ń díẹ̀ gan. Kò sí sí nǹkan tí ń ṣe wá. Corruption, àjẹbánu olè ló ń dà wá láàmú nílùú yìí. Kó sá ti já wọn lẹ máa gbọ́ pé wọ́n nílé l'Amẹ́ríkà, àwọn ni wọ́n nílé Dubai, àwọn ni wọ́n nílé Germany, àwọn náà ni wọ́n káàkiri. Èwo la fẹ́ gbé lọ ọ̀run nú ẹ̀ o. Ta la ti gbọ́ rí pó kú tó gbélé lọ sọ́run rí? Abíọ́lá dà. Sẹ́nétọ̀ Abíọ́lá Àjìmọ̀bí dà. Nígbà tó ká àwọn ará ilé ẹ̀ lára látara pé owó yẹn wà, wọ́n tún mú sàárè tí Abíọ́lá Àjìmọ̀bí, sàárè tí wọ́n ṣe fún, wọ́n lọ dẹkoréètì gbogbo sàárè yẹn, wọ́n ná bí millions of naira síbẹ̀ nígbà tí wọn ò mọ báwo ni wọ́n ti ná, tó sì ń ká wọn lára pẹ́ ní ti kú.
irú ìgbésí ayé tá ń gbèrè ìjọ kan láfa àwọn nǹkan yìí lẹ̀ tá lọ àwọn tó wúlò fún ẹ jẹ́ ká ná fún wọn irú ìgbésí ayé tá ń gbèrè nínú ẹlẹ́ẹ̀kejì 61 years anniversary lọ́wọ́lọ́wọ́ yìí àsàtẹ̀ ní tí mo bá yín sọ̀rọ̀ yìí dọ́là ti di 580 naira to $1 580 naira ní ayé ìgbà kan ẹ fi $2 lẹ́ẹ̀fi ra 1 naira $2 lẹ́ẹ̀fi ra 1 naira Nàìjíríà àwa bàjẹ́ débi wípé wọ́n wá ń fi 580 naira nísìn wọ́n fi ń lọ ra dọ́là bẹ́ẹ̀ bá tún wá dọ́dọ̀ àbòkí o á fẹ́ wọ 600 naira tẹ́ ra dọ́là kan a sì ń ṣe 61 years anniversary ọmọ 61 years tí yóò lè dárò orí àfi kó jẹ gbèsè gbogbo gbèsè tí wọ́n wá ń jẹ ìkíná fi ṣe láìpẹ́ yìí látún yá owó mi àfẹ̀yìnkọ́jì má fọmọ àwọn ọmọ ọ̀lúgọ yáwó nù tá a wà yìí bóyá lómi àkànbá rìn lọ báyìí làwọn bóyá France àbí China náà ti lọ yá wọn kàn sọ pé wait what is your name I am bàbá gbàgede boys wọ́n ti fi ẹ́ yáwó níṣó lu wa bóyá tó ti máa gbẹ́jọ́ wa rè àfikún lọ́wọ́ Elédùmarè ṣàánú wa àwọn owó yìí tí wọ́n wá ń yá yìí kí náà fi ṣe wọ́n á ná 2% faraàlú àwọn akó 98% tó kù ọkùnrin kan ní nínú rally tí wọ́n ṣe l'Amẹ́ríkà ó fi tìkanra sọ̀rọ̀ látàrí wípé owó tí wọ́n ń yá yìí wọ́n lọ fi ń tún rélùwé ṣe ní Niger ẹjọ́ ṣàtàn mọ́ Niger ni èyí tí òye mi ni ṣé mi mọ̀ bóyá second home Nàìjíríà bóyá Niger ló ń jẹ́ bóyá state ke bóyá federal capital territory wa wọ́n ti gbé kúrò l'Abuja wọ́n ti gbé lọ Niger I wouldn't know and I cannot say ló fi jẹ́ pé owó tí wọ́n máa yá lórúkọ Nàìjíríà owó tó jẹ́ pé àtìrandéran wa ò lè san tán lẹ́yìn tí wọ́n yá tán the next thing tí wọ́n dẹ̀ máa ṣe ni kán lọ máa fi develop lólìlú arákùnrin yìí fi kanra fi tìkanra sọ̀rọ̀ ẹni tí mò ń sọ yìí mò ń bọ̀. Everybody, forget about these paid guys. Forget about the paid guys out there. We have evidence they were paid $500 each. Forget about them. As I speak to you right now, the Naira is worth less than Zimbabwean dollar. Yes. The Naira is worth less than Zimbabwean dollar. And guess what? Google it. Last year, the Zimbabwean dollar was the worst performing currency in the world. Now, if the Naira is now worth less than the Zimbabwean dollar, what does that make the Naira? Business. Now, here's the thing. Why is the Naira worthless now? It's because of these loans that Buhari is taking. And what is he using these loans for? He's using loan $2 billion to build a railway in Niger Republic. Yes. He took a loan in Nigeria's name to build a railway in Niger Republic. What nonsense is that? What nonsense? Yes. What sovereign country does that? That you take a loan, not even money that you own, you take a loan and then you go and build infrastructure because his father comes from Niger. Yes. Yes. Because his first cousins are in Niger. He said so. Now, what else are they doing with the money? They are building a naval base in Kanu! A desert! A naval base in Kanu! Have you ever heard of that? I went to the United States Naval Academy at Annapolis. As a guest, I was invited. Yes. I spoke there. I saw a map. This is American police. Show them. But can we show you? Is it okay? This is American policemen. Does America have a naval base in any desert? No! I went to the United States Naval Academy. I spoke there. 2019. What nonsense! Which nation in their right mind will go and build a naval base in a desert with borrowed money? Think about that. No, that's illegal. So, watch that guy. That guy might be a fifth columnist.
You see, so let's think about that. Think about that. Now, let me ask you a question. Now, watch this. Look at this. This man is borrowing money, yet he has 10 presidential jets. If he needs money, why can't he sell those presidential jets? Exactly. Yesterday, he was here begging for money from the Dutch government. Yes. ẹ̀yin tẹ́ ẹ bá mọ arákùnrin mi ò ní dárúkọ ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ẹ ti mọ̀ ọ́ ẹni bó ṣe ń ka lára sí bó ṣe ń fi ti kọ́ra sọ̀rọ̀ bó ṣe ń ká èmi náà lára nìyẹn torí pé we are celebrating 61 good years of independence àwọn tí wọ́n jà fún independence yẹn ṣé bí wọ́n ṣe jà fún rèé Fúlàní ló dẹ̀ rúùlù wá sìn tí Fúlàní bá ní shut up náà ni láìpẹ́ yìí lánàá léèní wọ́n gbé arákùnrin kan lẹ́kọ̀ọ́ odindi ọ̀gá navy ni air vice marshal odindi air vice marshal ẹ wo orúkọ yẹn wọ́n ọ̀bẹ̀rù ẹnikẹ́ni ṣáwọn tí wọ́n ń wọ NDA lọ gbé major tí wọ́n ń pa major tí wọ́n ń gbé kan lọ nínú NDA ṣé yẹn náà wà nílọ gbé individual tó wà lóko ẹ̀ sáìtì ẹ̀ ló wà wọ́n sì gbé ọ̀rẹ́ ní ni mò ń sọ yìí kódà ADC ọ́dìlì ẹ̀ tó ń ṣọ́ ìyẹn sáré ṣe ọ́díò ó ń sáré fi ránṣẹ́ sáwọn èèyàn káàkiri ẹjọ́ ẹ má bá mi pín wọ́n ti gbé ọ̀gá mi very tí wọ́n máa fi gbé ti wà lé already létí omi wọ́n jí gbé báyìí wọ́n jù sínú very yẹn wọ́n dẹ̀ wá lọ láì mọ̀bi tí wọ́n wà lọ wọ́n ní gbogbo àwọn tí wọ́n gbé gbogbo wọn ni wọ́n lo mask ọkùnrin ò safe obìnrin ò safe ológun ni mí kò safe kò sẹ́ tó safe mọ́ ní ṣé ńgbà tí irú wọn wọlé gbé àwọn ológun ṣé làwọn tá a jẹ́ sífìlì àfẹsọ̀pá safe Air Vice Marshal Smith ọ́díò tí ọ́dìlì ẹ̀ ṣe ọ́díò náà rèé ṣé ń gbọ́ gbàrà tí wọ́n gbé ọ̀gá ẹ̀ ló ṣe ọ́díò yẹn ló fi ránṣẹ́ sáwọn èèyàn ló fi ránṣẹ́ sí Facebook pé kọ́ máa bọ́ òun chíà ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lóòótọ́ àwọn èèyàn gbégbèsè wọ́n sáré kọ́ńtàtì office of commissioner of police ní Èkó ẹni tó jẹ́ PPR ọlọ́pàá lẹ́kọ̀ọ́ orúkọ ẹ̀ jẹ́ Adékúnlé Ajíṣebútú wọ́n pè é ó sì sọ pé lóòótọ́ ni wọ́n ti sọ fún àwọn Ajíṣebútú sọ pé lóòótọ́ ni wọ́n ti sọ fáwọn páwọn sì ti ń ṣe nǹkan lé lórí lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n tún kọ́ńtàtì Air Force Office ẹni tó jẹ́ PR àwọn Air Force orúkọ yẹn jẹ́ Edward Gapsquet ìyẹn náà sọ̀rọ̀ pé lóòótọ́ ni wọ́n ti sọ fáwọn páwọn náà dẹ̀ ti expedite action lé lórí Ọlọ́run á jẹ́ kí wọ́n rọ́mọkùnrin Ọlọ́run á jẹ́ kí wọ́n rí torí pé nígbà tí wọ́n bá máa rí ní ìsìn àkọ́kọ́ náà nígbà tí wọ́n ti mọ̀ pé retired ọ̀gá ni 1976 ló wọṣẹ́ ó sì ti retire ó dé ipò Air Vice Marshal ipò ọ̀gá pátápátá àwọn ipò ọ̀gá ńláńlá ni ẹni tá a lè fi wé bíi lieutenant general bíi brigadier general bíi major general nínú iṣẹ́ general kódà Air Vice Marshal is equivalent to lieutenant general ipò ọ̀gá gan second to the highest nínú Air Force ìyẹn náà wá mú tí wọ́n wá mú bí ẹran for us to know the kind of insecurity tó wà nílùú yìí and we are celebrating 61 years 61 years of what? Of insecurity, of lawlessness, of poverty, of bad economy. Gbogbo nǹkan yìí kò sí tó fà bad leaders ló fà. We have bad leadership. Tó bá jẹ́ pé àwọn tó ti rúlù wa bọ̀
kí wọ́n máa rí dáadáa kán sì máa ṣe dáadáa bọ̀ látijọ́ yìí ni ọ̀rọ̀ wa ò ní rí báyìí ṣé bí gbà kan ṣé bóyìnbó wá ṣẹrú ń bí ni èmi rẹ́ni tí wọ́n fún ní ọ́fà ní Amẹ́ríkà rí pé kó máa bọ̀ wọ́n dẹ̀ fún ní ọ́fà sí medical doctor ó yàkàyàkà wọn ni pé sálárì tẹ̀fẹ́ fóun èló ló wá jẹ́ yẹn the salary is too meagre fóun náà kí ló fẹ́ fẹ́ lè ṣe ó dẹ̀ bullshit wọn it doesn't go ní tí mò ń sọ it was 78 when Nigeria currency was ×3 of $1 ó yàkàyàkà wọn ni pé kí ló fẹ́ fi ṣe ẹ wá mọye dókítà Nàìjíríà lẹ́ni tó ti sá lọ sí Amẹ́ríkà tó ti sá lọ Europe tó ti sá lọ Saudi the best doctor in the world lẹ́ni I am very very sure Nigeria ni kò lè sí Nigeria and we are celebrating 61 years anniversary. This is the kind of life we are using. Lórí owó tí wọ́n yá arákùnrin kan sọ̀rọ̀ ó ní à ń forí ọkà ọmú ni owó tí wọ́n lọ yá yẹn ó ní orí ọkà tó ga ó là ń fi ọmú pé tí Nàìjíríà ò bá ṣọ́ra Ọlọ́run má jẹ́ ká kàn dín nínú yọ̀ wọ́n interview bàbá yẹn púpọ̀ gbẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. What sounds to me like debt reschedulement or debt forgiveness or what have you. We are reckless, not only in the way in which we spend money that we make, we are also reckless in the way in which we spend loans that we get from abroad. And we then stand there and ask for debt reschedulement or what have you. Frankly, I think it's about time that the foreign countries punish us by refusing to give us loan. But I was listening to an analysis by an expert yesterday who said, in spite of the high, what to me, I'm not an economist, but what to me looks like a high debt ratio, that we still can service our debt, and that therefore there are still countries banging on our doors, offering us loans. And that to that extent, this is not a bad comment on our economy. But I'm not comfortable with that position, because we shouldn't really be in a position where, I mean, when was it, when Okojo-Iweala was our finance minister, that we got rid of all that debt, and now he's come back to live with us like an old curse on our economy. So these to me were things that struck me. The positions he took on terrorism, I expect it. The only thing is, I don't think we are on top of that issue. We cannot be. I mean, if you are a parent in Kaduna, or you are a parent in Sokoto, or just yesterday, I understand that one of our barracks was overrun by these people. How is it possible to have that, and then to talk about, you know, that they are now, I mean, they are targeting soft, they are going in for soft targets. A military barrack is not a soft target. Yes, a school is a soft target. And to me, what I would like to see is, you know, we are still doing this, we are still practicing this, what we inherited from the British. Ẹgbọ́n tí bàbá yẹn wí, ìyẹn ní kọ́kọ́ lórí ọ̀rọ̀ ààbò ní Nàìjíríà yìí, ṣáwọn èèyàn kúkú mú advice wá lóríṣiríṣi. Ọlọ́run jẹ́ ká gbọ́ ni. Wọ́n interview naval officer kan obìnrin ni. Obìnrin sì tú àwọn àṣírí kan tí kò tí yé anybody. Obìnrin ní ọ̀nà tí ìbọn gbà wọ Nàìjíríà, ó lọ́nà yẹn kìí ṣe ọ̀nà kékeré. Ó nídìí ni wípé ó níṣẹ́ rí àwọn Niger tá ń wò yẹn àti àwọn Chad. Ó láwọn méjèèjì ó ní wọn ò ní Amórì.
pàápàá jùlọ ilẹ̀ Chad. Ó nídìí ni wípé ó ní kò síbì kan tá a lè sọ pé pàtó wọ́n ń kó ìbọn sí. Ó nítorí àwọn soldiers wọn ó ní wọ́n ń kó ìbọn fún wọn lọ lé ni. Ó ní sójà Chad míì ní ìbọn 10 11 lé lábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀. Ó ní tẹ́bí bá ti wá pa á kàn fàkọyọ ní ó ló lè tà less as $10. Ibẹ̀ làwọn tẹ́ẹ̀rí tí wọ́n ń ra ìbọn tí wọ́n kó wá Nàìjíríà fáwọn Boko Haram, àwọn agbénipa, àwọn bandits, ibẹ̀ ni wọ́n ti ń rí ìbọn yẹn rà lọ́fẹ̀ẹ́. $10 $5 akọ̀tà dànù tí ẹni ó fi jẹun lọ tí ẹni. Obìnrin wa ní àfi tí Nàìjíríà bá lọ tá bá build the wall against àwọn ẹni yìí, ṣùgbọ́n ìjọba tó wà ń bẹ̀ ò lè gbọ́ lọ́wọ́ yìí. Dr. Jamila Abubakar Sadiq Malafa, I'm here to present the position of the Nigerian Navy. Most of the issues have been addressed so far, but the little we have here, I seek your indulgence to please include our position. We are contributing on small arms. The agency, that's the Ministry of Internal Affairs, instead of Ministry of Foreign Affairs, should handle this same transaction. That's Nigerian Navy position, please. Then we are suggesting the Ministry of Internal Affairs again to chair this same commission. In addition to the listed agencies, we are suggesting that the armed forces be included and the Nigerian immigration be included in the listed agencies. Then sections 5, paragraph C, JOS be changed to laws. Section 7, sub 1, JOS in line 2 be changed to law. Section 15, subsection 2, paragraph A, and section 15, subsection 3. The limit of 3 months in section 15, 2A is contrary to the provisions of section 15, sub 3. Then section 9, sub 1 suggests additional functions of reproposing the seized weapons and arms to be used by security agencies. I think we can look at the provisions of the International Convention on the issue of how the arms should be used when seized. Then other sections have been addressed by our colleagues, so I'm sure they will present it here and it has been submitted. I want to contribute on the coming seminar on proliferation of arms organized by the House of Representatives. I was in charge as a member of fight against Boko Haram. And I can tell you categorically, I'm standing here, I stand to be corrected, that some of these countries that we have borders with have no armory. They do not have armories. So most of their arms that are being donated by the, I don't want to be specific, by the developed countries in the name of assisting us to fight our problems, are compounding our problems in Nigeria. Because you find out that each average Chadian soldier has 20 to 30 arms underneath his bed. When he's broke, he brings it out and sells it for $30, $20. I am here, I am standing here, and I'm saying it. Since we are going to collaborate with ECOWAS and other countries that are donating such arms to these countries, I think we should insist that they should either enact laws
govern the handling of these arms and ammunition or build an armory for these countries, or else we will not see peace. The CCTV that we are advocating for, in my opinion, though they said even Berlin Wall has been knocked down, I think we should build a wall between us and these neighboring countries, or we should have a serious surveillance, or else we will not see peace in this country. I'm telling you this. I have been in that area for years, so I know what is happening. That is my own personal contribution. Thank you. Torí pé ó favour àwọn Chadians gan gidi tara, ó favour wọn. Gbígbé èèyàn pa lójoojúmọ́ tá à ń sọ yìí, àwọn tí wọ́n gbé lÉkòó kì í ṣe ẹni nìkan, kì í ṣe ọ̀gá Air Force tán gbé yẹn nìkan ni wọ́n gbé o. Ní àná kan ṣo yẹn, sẹ́ni àwọn tí wọ́n gbé ò ṣe 5 lÉkòó kan ṣo yìí náà. Bí wọ́n ti ń gbé èèyàn rè lójoojúmọ́ after 61 years of independence. Are we really independent, or we are still dependent? 61 years of independence. A ò lè sáré, àwọn kan ti ń fò already, wọ́n sáré wọ́n ń fò ní. Àwa ń tiwa à ń rákòrò, kódà àti ìrákòrò pàápàá ń fi àyàwọ́ ní after 61 years. Kò dẹ̀ sí nǹkan tó kó wa sírù nǹkan yìí, àjẹbánu olè, ìmọ̀tara ẹni nìkan, àìmọ̀ Ọlọ́run látọ̀dọ̀ olórí dọ́mọ ẹ̀yìn. Tẹ́nikẹ́ni bá ní opportunity lórí ẹnìkejì, bó ṣe máa jẹ ẹnìkejì yẹn run ló máa wá. Ohun tó ń ṣàwọn olórí wa náà ní tó ti rí pàwọn ti dépò lórí sìn. Yes, the next thing fún wa sìn ni pé ẹ jẹ́ ká máa jẹ yí bó ṣe ń wá. Owó tó tọ́ sí gbogbo ìlú káwọn nìkan kó sápò. After 61 years of independence, a nífẹ̀ẹ́ ara wa, oníkálùkù ló gbésí ayé tó wùn ni. Kò sọ́nà òun, kò sí nǹkan míì tó fà á tí Yorùbá fi sọ pé àwọn fẹ́ lọ. Ara àwọn aburú yìí náà ni Fúlàní ọwá ń para wọn pọ̀, ẹ wá lọ ń ṣòfin. A fẹ́ lọ gbọ́ tó bẹ́ẹ̀, àwa la máa rúlu yín pa. Ọlọ́run nìkan ló lè ṣàánú ìlú yìí. Ọlọ́run nìkan, torí pé bẹ́mi ṣe ń wo ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí, mo ṣe ń wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, olóṣèlú can go to any length láti achieve nǹkan tó fẹ́ achieve. Tí Fúlàní bá nírọ́ àwọn ò gbà kí àwọn Southerners the president, they can do and undo. Olóyè sọ pé election 2023 ṣe kú káṣù ẹ̀kẹ́ fún Yorùbá, ẹ jẹ́ kí Yorùbá máa bá. Kò sẹ́ni tó ní kí náà ti máa jẹ president, kódà for life or possible. Kó máa jẹ president here for life, it is possible. You can make them president for life, but on one condition. Àwọn tó ẹ̀sọ́dọ̀ dẹrú yìí, wọ́n láwọn fẹ́ yà lára yín. Wọ́n láwọn ò ń ṣara yín mọ́, ẹ fà wọ́n lẹ̀, jẹ́ káwọn lọ máa ṣèjọba àwọn jẹ́jẹ́. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórí VAT, value added tax. Nínú meeting tí ẹ wò yẹn, wọ́n rí dínkù South ń bẹ̀, wọ́n láwọn Southern governors ò mọ̀ yàtọ̀. Wọ́n láwọn Southern governors gọ́gọ́gọ́ wọn ò mọ̀ yàtọ̀ láàrin purchasing tax àti consumption tax. Tax tó máa san lórí n tó bá rà ọ̀tọ̀ ni, value added tax lórí whatever tó bá rà, ó jẹ́ jíjẹ o kò jẹ́ jíjẹ o, directly tó bá ti jẹ́ pé ìwọ ló rà tó fẹ́ wúlò fún ẹ, wàá san tax lé lórí, value added tax. Wọ́n dẹ̀ náà ti gba trillions of it. Tó bá wá gbà tán bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n wá kó lọ Àbújá. Wọ́n wá fún, nígbà tẹ́ pa 10 naira, mo fi ń ṣe sample ni. Nígbà tẹ́ bá pa 10 naira jáde, àbí ọjọ́ 100 naira. Tẹ́ pa 100 naira jáde nílẹ̀ Yorùbá, lérékùṣù Yorùbá. Tẹ́ wá dá nínú 100 naira tẹ́ pa jáde nílẹ̀ Yorùbá, ẹ wá dá 10 kọ́bọ̀ padà fún Yorùbá. Ẹni kí gbogbo ilẹ̀ Yorùbá máa dìrọ̀ mọ́ 10 kọ́bọ̀. Ẹjọ́ 100 naira dín ní 10 kọ́bọ̀ tó kù,
ẹ kó sílẹ̀ ẹ kó sí nọ́ọ̀tì lọ́dọ̀ yín ẹ fi ń túlù yín ṣe. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ní gbogbo ilẹ̀ Yorùbá ṣe wá stand to be corrected ó lójú ibi tí ó ṣe é rìn ní gbogbo south tó jẹ́ federal road ó lójú ibi tẹ́lẹ̀ rìn easily tó jẹ́ federal road. Àwọn governors yẹn wọ́n protest wọn tó bá túlù ṣe tán ok eléyìí kọ́ wọn ní federal road ni wọ́n ní táwọn bá tún ṣe federal government ò ní fáwọn lówó but ẹ lọ sí north ẹ lọ wo kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Hardly will you walk odidi 2-3 hours tẹ máa tẹ tọ́tù àbí kẹtẹ break rárá o ẹ máa lọ gèrègè níbẹ̀ wá sílẹ̀ Yorùbá ibi tí wọ́n ti ń pa chunk of money jáde. Ẹnìkan ṣe fídíò kan lórí omi wa ṣé mo sọ pé wọ́n fi lọ kọ́ naval headquarter wọ́n ti gbé lọ Kánò ibi tí ò sí omi. Nísìnyí ẹni ẹ wá ṣe fídíò lórí pé ìyàwó ni wọ́n fi ń jẹ àwa tá a ní omi gangan àwọn wo ni wọ́n ń pín èlò ni wọ́n ń pa kúrò lórí omi báwo ni wọ́n ṣe pín omi yìí. Ẹni yẹn fi yé wa pé iye trillions báyìí ni wọ́n ń pa kúrò lórí omi yìí ní gbogbo ìgbà èlò ni wọ́n wá ń dá padà fún wa. Àwọn tí wọ́n ṣe àwọn Fúlàní àwọn Haúsá northerners tí wọ́n ṣe meeting wọ́n sọ bẹ́ẹ̀ pé owó ń pọ̀ ní Èkó tí wọ́n ń gbà nítorí pé gbogbo àwọn industries ńláńlá tó belongs to Nigeria Èkó ni wọ́n fi headquarter so fucking what? Ṣé ilẹ̀ bàbá wọn níbi ní Lagos State ni? Kọ́kọ́ gbogbo àwọn tó kù náà lọ Àbújá àwọn tó kù tí wọ́n jẹ́ pé wọ́n wà headquarter wọn wà ní Lagos State kí wọ́n kúkú tí wọ́n kú ṣe ń claim ẹ̀ wọ́n ẹ̀ṣẹ̀ claim ẹ̀ wípé gbogbo south west tẹ́ ń pariwo pé owó wà bẹ́ẹ̀ kankan ṣebí company táwọn gbé wọlé ni wọ́n wá establish síbẹ̀ remove all your companies ẹ fomi wálẹ̀ fún wa. Mo fẹ́ wo kí ni wọ́n fẹ́ ṣe lórí omi tó wà lÉkòó àti tó wà Port Harcourt bóyá wọ́n fẹ́ gbé àwọn omi yẹn bóyá system kan wà tí wọ́n lè fi ṣí àwọn omi yẹn kúrò nílẹ̀ Yorùbá lọ sílẹ̀ Haúsá ni mo fẹ́ wò ó. Ẹni yẹn ṣe fídíò lé lórí gbogbo tí wọ́n ń pa kúrò níbẹ̀ yẹn tí wọ́n máa kówó yẹn lọ sí north. Mo ń bọ̀. ENN sìn wọ́n fún wọn ní 7 baht tó máa ṣe kíni tó máa fi operate ó yàtọ̀ sí ABTL Apapa Bunk Terminal ó yàtọ̀ sí Apapa Bunk Terminal àwọn ló wà in charge of flour mill Golden Penny Greenview sáré ibi tí APN Terminal yẹn sáré ibi tí APN Terminal wà òun ni Greenview wà báàtì mẹ́ta òun lọ fún wọn Dangote ló dẹ̀ ní Dangote ló ṣe kéde Dangote ló ní but kí ló ń gbé wá kò kí ń gbé kọ̀ńténà wá ó ń gbé epo wá ó ń gbé fertilizer iyọ̀ ṣúgà flour gbogbo kan tó ń produce lẹ́nu òun náà ló ń gbé wá per tons ní àwọn Nigeria Shipping Council mo tẹ̀sí ń bọ̀ níbi yẹn trillions of money ní Nigeria Shipping Council ní àwọn náà ń generate lórí omi wa tó wá fẹ́ export kòkó àti igi àti àwọn kankan tí wọ́n export jáde mo ṣì ń bọ̀ lórí yẹn ní masa náà mo ṣì ń bọ̀ lórí yẹn bọ̀ orí NPA ni mo ṣe wà báyìí tẹ́ bá lè mọ iye owó tó ń generate lórí ilẹ̀ omi wa at the end of the day owó yìí ọmọ kò lọ sàbújá tí ilẹ̀ Yorùbá wa dá dúró lẹ́nìí owó yìí a lè fi máa ṣe ara wa ní àǹfààní púpọ̀ sódà ikú máa ké bí eku ọmọnìyàn máa fọ ohùn bí ọmọnìyàn sódà a máa lè ráyè ṣe kíni láti create health care educational system water supply system electric system àti a máa try láti create employment fún àwọn graduate tó wá ti ń ṣe tán ní secondary school àti ní universities ABTL ń sìn wọ́n fún wọn ní 7 baht eléyìí tó wà níwájú mi yìí ń sìn ṣíìpù tó wà níwájú mi yìí ń sìn ó gbé fertilizer wá ó dẹ̀ ń charge $5 per tonne cherry mobile crane yẹ tẹ́ ń wò lórí ṣíìpù yẹ
ṣẹ́rí àwọn mobile crane tẹ́ ń wò lórí ship yẹn per tonne once tó bá ti bu fertilizer láti inú ọ́ọ̀lù wọn láti inú òòlù wọn tó ti bu jáde wọ́n fẹ́ já sórí trailer ó ní iye tonne tó jẹ́ bẹ́ẹ̀ yẹn kíní yẹn máa ń gbé no less than 150 tonne ẹ wá times $5 times 1,000 tonne ó ní iye owó tó jẹ́ bẹ́ẹ̀ yẹ o tí NPA tó máa ń charge àwọn shipping company ní pé wọ́n fẹ́ já ẹrù bọ́lẹ̀ lórí omi on charge wọn ní pé wọ́n fẹ́ park ship on charge wọn ní pé wọ́n tẹ̀ fẹ́ fi flag sórí orí ship on charge wọn ọdún náà gbogbo náà ni màá yọ̀ nànà tí má ti dé ọ̀dọ̀ Mr. Koiki ọ̀ tí má ti ṣe live video gbogbo ẹni màá yọ̀ nànà ní pé táwa ti dá dúró lẹ́nìí gbogbo benefit yìí tí mi sọ lẹ́nìí fún gbogbo ọmọ Yorùbá ni o eléyìí ṣe ni pé bámbá mo yóò mú ọmọ pé bí pọmọ nìkan kan o fún gbogbo ọmọ Yorùbá pátá ni iná ní ẹ̀tọ́ sí táwa ti gbalẹ̀ wa tán nítorí àsínúnú Nàìjíríà mọ́ bẹ́ẹ̀ ni àsínúnú Nàìjíríà mọ́ láìpẹ́ yà máa gbalẹ̀ wa bí British fẹ́ bọ́kọ̀ a máa gbalẹ̀ wa náà wọn nítorí Nàìjíríà ń ṣe orúkọ wa ọmọ aládé ni wá Nàìjíríà ń ṣe orúkọ wa ọlọ yárúkọ ẹ ní 1914 ni láti lè máa extract gbogbo owó wa gbogbo owó tí mi sọ àti gold àti bitumen gbogbo nǹkan ànùmánù tọ́lọ́ máa fún wa láti lè máa extract lọ sílùú wọn lọ́ máa develop ìlú wọn. ó ti tó gẹ́ enough is enough we are not interested in Nigeria anymore our interest nínú Nigeria mọ́ enough is enough. mo ṣì ń bọ̀ lórí APN terminal mo ṣì ń bọ̀ lórí APN terminal mi kàn ní pé tí n ṣe short video yìí nítorí ibi tí mi wà yìí ń ṣe ó wà risk nítorí àtẹnitá ni àwọn ọmọ Yorùbá ọ lè wá láti lè máa tákù mi nítorí àwọn náà gangan ni àwa gangan là ń dalẹ̀ ara wa nítorí nǹkan tá a máa jẹ nísinsìnyí a fẹ́ tọ́ ọjọ́ ọ̀la wa. Every blessed year billions of money 15 billions lórí omi wa ló ń generate every blessed day 15 billion ló ń generate every blessed day every blessed year 35 trillion ló ń generate every blessed year. owó yìí ó jẹ́ tó máa lọ sí each local government láti lè tójú ọ̀nà wa ṣe láti lè ṣe healthcare wa rather wọn kò lọ sí Àbújá wọn máa lọ pé láàrin ara wọn. ó ti tó gẹ́ ìyà tá a jẹ ó ti tó gẹ́ àwa la lómi Ọlọ́run bá ló fún wa kò ń ṣàwọn Haúsá lọ ní kò ń ṣe Haúsá Fúlàní ló ní àwa la ní. ẹ ṣeun gan ẹyẹ ọmọ Yorùbá ilẹ̀ odò wa gbé wá kò ní gbọ̀dàlẹ̀ ẹ ṣeun gan. ṣé gbọ́ ọ̀gọ́ta arákùnrin yẹn sọ bó ṣe rí nìyẹn kódà Dangote náà ń pín inú ẹ̀ àwa tá a ní resources ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé ẹ tí Yorùbá bá lọ ìyà máa jẹ wá ìyà kọ́kún ò lè jẹ Yorùbá nígbà tí ìyà ò ti jẹ Yorùbá láyé Awólọ́wọ̀ ńgbà tó ṣe Western Region Cocoa House tó wà ní Ìbàdàn ẹgbẹ́ Cocoa House lèmi tí ń present Cocoa House tó wà ní Ìbàdàn owó kòkó ni wọ́n fi kọ́ ìkan nínú resources ilẹ̀ Yorùbá just one out of numerous resources tó wà nílẹ̀ Yorùbá owó kòkó ó fẹ́ lè má ku àgbẹ̀ kan nílẹ̀ Yorùbá ńgbà náà tí ò mọye tí wọ́n ta tọ́ọ̀nù kòkó kan nígbà tá a mójú tágbẹ̀ nígbà tí owó yìí wà owó tí wọ́n ń pa lápapá owó tó ń pa tínkàn ilẹ̀ Yorùbá nìkan ló dúró sí ilẹ̀ Yorùbá náà fi ń túnṣe nígbà tó owó yẹn pọ̀ títí Awólọ́wọ̀ tó ń wò pé kí la tún lè fowó ṣe ó lọ gbé free health services ó gbé wá free medical ó gbé wá ó tún wò pé kí la tún lè fowó ṣe o development bẹ̀rẹ̀ sí ní ó bẹ̀rẹ̀ the first television in the whole Africa ó lọ gbé television station wá WNTV ó establish owó yẹn judiciously ayé ò tí máa gbọ́ngbọ́n kákówó jẹ báyìí gbà náà tó bá jáyé gbọ́ngbọ́n ẹ̀ ni ilé Awólọ́wọ̀ ní Kẹ̀nẹ́ kò yẹ kó ló ń kà ilé ẹ̀ l'Àbújá kò yẹ kó ló ń kà
òkè Èkó ní headquarter ní capital wa ilé Awólọ́wọ̀ lẹ́kọ̀ọ́ kó yẹ kó ló ń kà bíi táwọn olè ti sìn. That is what we are saying, and we want to celebrate 61 years. Nígbà tí Yorùbá dá wà, a ní owó lọ́wọ́, arówó ṣayé. Resources yìí à ń dápín lọ́wọ́ ara wa. Wọ́n dẹ̀ kódà ibi tó tún funny dé, Awólọ́wọ̀ tún ṣe free education. Because owó yẹn wà, ó wò pé kí lóun tún lè fi ṣe fún aráàlú. Ẹ jẹ́ gbogbo òwe látẹ̀ní, ó ti dọ̀fẹ́. Èmi ìkànnú ẹ̀. Kódà wọ́n á tún há textbook fún wa free. From my primary 1 ọ̀tọ̀ ní textbook tí mo lò wọ́n wá bá wa fi kàlẹ́ndà rap ẹ̀ tó bá promote sí primary 2 wọ́n á gba textbook yẹn ní ọwọ́ ẹ̀ ètò ka primary 1 wọ́n á tún fún ẹ ní mi. Ó di exercise book wọ́n máa gbé fún wa bẹ́ẹ̀lì báyìí ni pencil nǹkan wọ́n á ti kọ́ sí state by state wọ́n ti kọ́ sí wọ́n wá kọ free education. Oúnjẹ ńkọ́ oúnjẹ free meal mo ní kọ́ọ̀pù tèmi wọ́n kùn lọ́dà green báyìí wọ́n wá ya map of Ogun state sí lára state tó bá ti wá nílẹ̀ Yorùbá wọ́n ya map state yìí sí lára kọ́ọ̀pù ọ̀hún wọ́n bá fọ mọ́yàn lórí orí yẹn afọ níbi tó tìkìdé owó tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá náà fi fún wa láwọn nǹkan yìí àwọn tíṣà wa náà gbẹ̀yìn o commodities làwọn tíṣà wa ń pè ẹnu wọn mo ti kọ́ gbọ́ rí ọmọ bàbá tíṣà dẹ̀ lèmi bàbá mi ń gbé wálé tí mò ń rí wọ́n dẹ̀ ṣojú mi fáwọn teachers wa náà school òróró ráìsì tọ́kí gbogbo ẹ̀ ni wọ́n máa fún wọn ọ̀fẹ́ ni owó tí wọ́n pa lẹ̀ Yorùbá ni wọ́n ná fún Yorùbá láàrin gbà lẹ̀ Yorùbá náà fi tún Yorùbá ṣe lẹ́ni tá a ti sọ gbogbo ẹ̀dá dẹ́lẹ́yọkan yìí wọ́n á pa lẹ̀ Yorùbá tán wọ́n á fún Yorùbá ní peanut pé gba ẹ̀yìn ẹrú Yorùbá ní oúnjẹ tá à ń fún ẹrú kó lè ju ẹrú kọ́ torí kẹ́rú wa máa kú ni wọ́n á wá fún wa lóúnjẹ ẹrú jẹ́lẹ̀ Yorùbá àwọn akóńtókù lọ lù wọn. Ẹjọ́ ṣé dẹ́sàtì lèèyàn máa ń kọ́ school of naval headquarter navy sí ṣé inú dẹ́sàtì náà máa ń kọ́ sí. This is what we are saying. Naval officer yẹn ó sọ yìí náà gbọ́n tó sọ nú ẹ̀ ó sọ pé African build defense African take our security 61 years we cannot secure ourselves 61 good years no security our money is the worst now in the whole Africa. Benin Republic wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣakọ sí Nàìjíríà sínsìn Benin Ghana yẹn ò tiẹ̀ ṣe sọ no go area ní Ghana tó jẹ́ pé ní early 90s a lọ ṣe kankan bẹ̀ a ṣe 5,000 naira dání 5,000 yẹn the best hotel wọn la gbé the best oúnjẹ wọn la jẹ a tún sì mú 3,000 naira dání lẹ́yìn gbogbo ń tààrà tá a jẹ kò tán kó dé lájì because our money was bigger than theirs. Ẹ mú 5,000 naira lọ Ghana sí kò tó wọ mọ́tò débi kó fẹ́ ra nǹkankan bẹ̀ torí pé wọ́n mójútó lù wọn. 61 years of independence iná is nothing to write home about. Our electricity tẹ́ bá rí tí àdúgbò kan tí lé hàn bẹ̀ iná ni ẹ lọ wò wọ́n níná ni tí 33 kV ò bá gbàdúgbò yìí kọjá gbàgbé ẹ̀. Tẹ́ bá ti rí tí iná hàn ládùúgbò kan nísìn ní Nàìjíríà o iná wà ń bẹ̀ ni tí ilé hàn o iná wà ń bẹ̀ ni iná wo dẹ̀ ni iná bóyá 4-5 hours in a day and we are proud. Tẹ́ bá rí tán bá ń polówó hòtẹ́ẹ̀lì wọ́n á máa sọ fún yín pé 24/7 generator wà standby ṣé wọ́n ṣe ń polówó ẹ̀ l'Amẹ́ríkà nìyẹn adẹ̀sán tax NEPA dẹ̀ ń gbé bíìlì wá iná tá a lò 61 years of independence. Ọmọ 61 years tí ò lè dáàbò ẹnu ẹ̀ ọmọ 61 years tí ò lè dáàbò bo ara ẹ̀ wọ́n lè fẹ́ dáàbò bo family. That is why we need to think. That is why we need never ká má tanra wa jẹ nílùú yìí. Ẹ jẹ́ kó lọ́mú dọ́mú yẹn gbé táwọn lọ́mú bá láwọn fẹ́ lọ. Let them go. Nothing will happen to anybody.
náà ti wá ṣe mítìn pé dandan àfi káwọn sáṣọ lórí àfi káwọn sá rúùlù ntọ́ lọ ṣe àwọn èèyàn ń béèrè ntọ́ fẹ́ nílẹ̀ ní Amẹ́ríkà ìjọba ní láyéláyé sẹ́ wọ́n tún lọ fún àwọn kan bribe pé ẹ lọ káńtà wọn kán lè rò pà ń ṣe dáadáa bí irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan báyìí lòdòdó máa bá Ọlọ́run á yọ́nú sí wa. Mo gbé kéèsì ọmọ kan wá ọmọ youth corps mo gbé wá ní àná fẹ́yìn tẹ́ wo fídíò mi lánàá. A ti rí youth corps àyẹn interview pé kó ṣàlàyé kí ló ṣẹlẹ̀ gan-an. Ìtọ́mọ náà sì sọ kó ṣẹlẹ̀ ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu torí èmi ò rí nǹkan tẹ́dá kan lè fi bínú nínú tọ́mọ yẹn sọ tí kì í bá ṣe pé obìnrin sójà yẹn ó ti ní hatred sọmọ yẹn tẹ́lẹ̀. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tọ́mọbìnrin yẹn sọ mo ń padà bọ̀. Commander of the brigade where we dey, Army Barracks, they host competition. So they can't choose me as person wey go do usher for invited guests wey they go come. So when we can't go there, as I reach for there, I can't see one of my officer friend wey me and them dey play Ayo game. So as I dey greet am na the Lieutenant Chika Biola Anele come shout for me say I no fit touch officer wey wear army uniform. So as he tell me that thing, I can't shift back, can't go for my duty post stand. After 9 another officer come talk say make me a shake am. I come tell am say then say make we no shake officer wey wear army uniform. So I can't stand there. She can't tell me say, madam, make I no dey silly. Say I feel only touch, I feel only shake, but make I no touch. So I can't go back to my duty post. So as e come reach time wey we go share small chops, the Chika Anele na im dey in charge of the small chops wey we go share. So we come group the thing na I come carry am dey share. As we come share finish for officers and invited guests, so one major wey throw away im own for ground, he no throw am for ground, he come call me say make I come. As I come go there, come tell me say make I change am for am, but I tell am say the thing don finish, say that one wey im dey see there na for the umpires, as in the referees wey dem dey judge the competition. So the man come dey insist say make I change am. Now I come go meet Lieutenant Chika Anele say see wetin dey happen o, this man say make I change am for am. She come start to dey insult me, say shey I no get sense. On the 28th day of July, dem bin send message for WhatsApp. Me, I no see the message. So dem say meeting dey, say she come meeting, say make we come, all the corpers come. So when I come go there, she come bring me out, come talk say na because of me she call the meeting. So she come say make me I go wear my NYSC uniform wey we dey call 6/7. As I come reach for my room, I come find out say my period don start. So I need to clean up so that I go fit dress well. So as I come dey baff, she come send somebody make she come check wetin I dey do. The person come go tell am say I dey baff. So she come. By then I don already dey for my room dey wear my clothes. She come talk say, so she tell me say make I go wear my uniform. I come go dey use am baff. I bin wan explain to am say see wetin dey happen, but she no wan hear. Now she come call all the corpers, come tell some make dem go fetch water for buckets. So when I dress finish, she come carry me go backyard, back of the place where we dey stay for the barracks, because we corpers we get lodge for there. She come say make me I do press up. I tell am say I no go fit do am. She say make I do frog jump from here to there. I tell am say I no go fit do am. She come talk say make me I lie down dey roll for ground with my NYSC uniform. I tell am say I no go fit do am. So she come say make I dey do frog jump where I stand. I come dey do. As I dey do the frog jump, she come dey see say the thing dey pain me for body. She come say make I kneel down. I come kneel down.
she come say make dem the copper carry stone come block. She come say make I carry am on top of my head like this as I lay down. So as I come carry am now, she come dey tell me say until she see water for my eye, then she go leave me. Meanwhile, as I don tire to carry this thing, I come throw away the stone. I come tell am say I no fit carry this stone again, say I no thief, I no kill person wey she go say make I carry stone above my head. So now she come say my English no be correct English. Now she come start come say make dem bring sand for am. As they come bring sand for am, she come mix am for the water. As she come mix am for the water, she come dey pour am for my body. She come dey curse me, dey pour me the water, dey use the thing. If she pour am, she go use the thing, make sure say she use am hit me. Because she don already tell me say if I no cry, she no go leave me. So na that thing make my mind strong, because I no wan cry make she see say I dey cry for her. So na the thing make me come stay. I come stay, she come dey pour me the water. So as she dey pour me the sand and water for body, my body don dey bite me because na dirty water she dey pour for my body. So I don pull my jacket, e come remain my white. So as my body dey itch me, na I come say make I comot my bra because the thing dey bite me for body. So as I come pull my bra, na she come start to dey curse me say see the cheap bra wey I dey wear, say for how many months I don wash am, say 3 months, 2 months or a month, say me I be blinking shit. Now when the matter don hot, when my picture don dey be headline everywhere, so fear come dey catch NYSC dem, because for Calabar na dem be our mama and papa, because na dem put us for there. When the matter don too much for social media, they come talk say make me I dey go house for my own safety, so that anything no go happen to me. Ẹ káàbọ̀ padà. Ó yà yín lẹ́nu tó bó ti yèmí náà lẹ́nu rèé o, ṣùgbọ́n mo gbà fọ́mọbìnrin yẹn. Yorùbá ní ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Ọmọbìnrin yẹn kọ méje, inú mi sì dùn kó kọ. Kò wá síyà tí wọ́n fi jẹ́ he who laugh last laugh best lóyìnbó sọ. Òun náà ló padà rẹ́rìn gbẹ̀yìngbẹ̀yìn. Ẹni tó ṣe bẹ́ẹ̀ yẹn sí lágbára Ọlọ́run wọ́n ti fún níwèé gbélé ẹ̀. Kódà wọ́n ní wọ́n ti ń bàṣẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí pàápàá. Ẹ̀yin tí ẹ wo fídíò yẹn, ẹ lọ wo inú fídíò àná mo fi síbẹ̀. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe, wọ́n Yorùbá ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Èmi kàn mo kàn ń bá wa celebrate 61 years anniversary ni o. Ṣùgbọ́n mo ń fi àsìkò yìí pé àwọn olórí wa pé ẹ jókòó kẹ́ ẹ rorí. Ṣé lóòótọ́ là ń celebrate 61? Ṣé lóòótọ́ ló yẹ ká celebrate at 58 naira per dollar? Happy independent anniversary in advance. Ọlọ́run á ṣàánú wa. Independence tá à ń ṣe tí ọmọ Nàìjíríà ń ṣàlẹ̀ jẹ. Ẹni mélòó ló lè afford the 3 square meals? Àìmọye graduate out there, they have nothing doing. A lot of graduates. Everyone di Marwa, everyone di Ọ̀kadà. Marwa yẹn òun kọ́ ló ní o, ó lọ ṣàgbà wa ní o. Ìyá ẹ̀ petrol nose láti ràn ní school. Bàbá wọ́n ta ìmọye nǹkan ní láti ràn ní school. Ó ti tó yàwó ní kò lè níyàwó nítorí pé kò sówó tí ó fi bọ́. Irú life tá à ń gbé Nàìjíríà ni. After 61 years anniversary. After 61 years of independence. Ọlọ́run nìkan ló lè ṣàánú wa. Ntẹ́mi nígbàgbọ́ sí, that is why I so support that motive of ẹ jẹ́ kó ní kálukú kó ṣèlú ẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú máa gbé orúkọ fádà ẹ̀. Káwo kí ló fẹ́ ṣẹlẹ̀ láàrin ọdún 10 tó ní kálukú bá dá dúró. A ní ṣòfò ẹ̀mí. Ayé ò ní lù wá lọ́mọ pa. Wọn ní bọ́bà tó fò sí ìkùlé wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, ẹ̀yin tẹ́ bá wa wo tèní tó ẹ ṣé o. Ẹ kú bá wa dárò ara wa Nàìjíríà. In tó dé mi lójú ni pé gbogbo ó sì máa lójú níjọ́ kan. Ibi dẹ̀ ti máa lójú lájọ tí bá dé yìí.
ibi máa ti lójú lájọ ti bá dé yìí. Ẹ wá tó jẹ́ àpàdé nígbà míì ní ọ̀la lágbára Ọlọ́run nígbà tá tún máa mẹ́tò bàbá gbàgede ìmọ̀ mi wá. Kí n tó wá máa lọ, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fún wọ́n tó bá ti tẹ̀ tẹ́lẹ̀ o, kó o bá mi tẹ̀ kájọ máa kọ́ ọmọ olùbọ́. Bákan náà ni pé wo ibi tí wọ́n fi àmì àgbo sí, kó o bá mi tẹ̀. Eléyìí ni wọ́n ń pè ní notification bell. Ìgbàkígbà tí n bá ti ṣe fídíò jáde wọ́n wá notify ẹ pé bàbá gbàgede mọ̀ ó tún ti dé ta. Ohun tó bá ṣẹlẹ̀ sí Air Vice Marshal Smith tí í ṣe ẹbí sí Musiliu Smith tó jẹ́ Inspector General ńgbà kan, ẹ máa jẹ́ kí a tún gbọ́ ní ọ̀la ibi tí wọ́n bá bọ̀rọ̀ ẹ̀ dé lágbára Ọlọ́run. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Èmi ọmọ yín náà rèé, Aláwìyé Sàbúrì Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́kúta tẹ́ ẹ mọ̀ sí bàbá gbàgede mọ̀, ló ń fàsìkò yìí sọ fún wa pé láyọ̀ o.